إمدادي مرحلة من المراحل العلمية. Bẹ́ẹ̀ bá wọlé kéwú láì sí kó kéwú lásán. Ẹ lọ́wọ́ ọmọ kí ó tán lo ìlẹ́àmù fún tán àjẹ́ ó ta kéwú.
ni koko le lati le rando bu e le kana to ra fe lo ju 30 minutes lo won ti pe meeting obi won ni won ti pe meeting obi koko si le to a ni bo kan ya ni bo so da ni bo an ka kini a ni bo le jo a ko gan gan e kana lo ko yo lo ma lo ko te si ma lo le won pe won si ra gogo e ni ti awon obi won ko la no ka ti Tawa je kia on a le gros bami ti elo lo bami programme bi wa le elle c'est réception ah d'accord yo bi ke je pas à faire ni climat ta no au dia va era que va ba ijo ambe o ni ba ijo ambe mama wa ni ba ni atagu e ja se bo ti ni ka se bo le ba ni bo ti ka e ka tawa ti ko ara ni ka sa o wa ka si ko be no wa ti ka se ba sa ti ke ti e ro le da fo iwamu 100000 naira سبحان ربك قبل إذا تعبى سبون وسلام